Mo kí o gbé tí tó ń wò mí pátápátá pé a kú dédé àsìkò yìí. Kí a pé a kú òwúrọ̀ níta bá ti ń gbọ́ mi. Ó dẹ̀ jẹ́ ọ̀sán láàárọ̀. Mo kí wa pé a kú ọ̀sán. Látàdé wà lálẹ́ náà mo kí wa pé a kú alẹ́. Àwọn èèyàn wò pé kí n fẹ́ ṣe fídíò fún tí mo kọ Bọ́lá Ahmed Tinubu. Is he dead or alive? Tí o gbá bá rí pé láti ibi ọjọ́ mẹ́ta kan awuyewuye ń lọ pé Bọ́lá Ahmed Tinubu bí ó ti jáde láyé torí arábìnrin Esabod òun ló kọ́ gbérò yìí jáde pé Bọ́lá Ahmed Tinubu ti jáde láyé. Nígbà tí mo wá rí fídíò yìí because tí nǹkan bá ṣẹlẹ̀ mi máa ń fi ń wòye máa ń kọ́gbọ́n lára ẹ̀ ni pé tí nǹkan yìí bá tiẹ̀ ṣẹlẹ̀ what is going to be the positive aspect of it or the negative. Mo wá post kan sórí Facebook page mi pé Bọ́lá Ahmed Tinubu is either he become president in 2023 or witness Yorùbá nation kó tó máa lọ Yorùbá nation for life tó rọ ọmọ Yorùbá ní mí tọkọtọkọ. More music at FujiNigeria.com. Ó pè mí by this time. Tó rọ ọmọ Yorùbá ní mí tọkọtọkọ, sorry for that. Mo wá rí pé mo post picture of Bọ́lá Ahmed Tinubu. Mo wá rí pé post yìí generated a lot of comments. It generated a lot of comments from people. Àwọn méjèèjì wá generate yìí 100% àwọn tó comment they are Yorubas. My purpose of posting this message is to see reaction of people. Tẹ́ bá wà ní ọ̀la ìlànà share kí ni torí ọ̀rọ̀ yìí máa kọ́ alọ́gbọ́n gan. Torí láyé tá a wà yìí life and death gbogbo àwọn ajáyè láyé kò sí bí ẹ̀dá kan ṣe lè gbélé ayé títí tó Ọlọ́run fún lágbára tó Ọlọ́run á sì fi ikú ṣe ẹ̀gbọ́n ẹ̀. Èmi náà tí mò ń sọ̀rọ̀ yìí náà nǹkan tó máa gbẹ̀yìn gbogbo wa ikú náà ni ṣùgbọ́n nǹkan tó jù ni pé ká gbélé ayé ṣe dáadáa. Bí o bá dẹ̀ ṣe dáadáa lénìí kí o máa gbàdúrà pé kí o má ṣìṣe. Lóòótọ́ 100% of message táwọn èèyàn kọ ìpè pọ̀ gan bẹ̀. Even there was a place mo sọ fún àwọn pé is Bola Ahmed Tinubu not our hero? Because people don't know the reason why I posted this message. But for me to know kí ni èròǹgbà àwọn èèyàn tí arákùnrin yìí bá tiẹ̀ lọ àti pé tí wọ́n bá tiẹ̀ wá lọ kí ló máa ṣẹlẹ̀ láàárín àwa Yorùbá. Lóòótọ́ mo rí pé àwọn ọmọ Yorùbá ló ń comment ìgbà míì àwọn èèyàn máa ń ní ilé ní adìyẹ ò ti níyì ṣùgbọ́n adìyẹ tó bá pamọ́ dọ́sìn kan tó kọ́mọ dọ́sìn kan jáde tó gba yìí ń ta tó bá délé padà tó mọ́mọ́ kan wọlé irú adìyẹ bẹ́ẹ̀ ikú ló máa fi ń pa wọ́n torí wọ́n á wò pé kò wúlò. Tí gbogbo bá mọ̀ pé nígbà tí Bọ́lá Ahmed Tinubu kọ́kọ́ bẹ̀rẹ̀ inú ọmọ Yorùbá ń dùn pé a ti rí ànádà Awólọ́wọ̀ ṣùgbọ́n tá a bá ní kájọ wò ó dáadáa kájọ finú wò ó ǹjẹ́ arákùnrin yìí ajá tètè fi wé Awólọ́wọ̀ bí? Ìbéèrè ni o, it's not for my mouth because I'm doing this video based on ìjà fún Oòduà nation especially nígbà tí wọ́n pa àwọn ọmọ èèyàn wa ní toll gate. This man never say anything till now and ó fẹ́ di president 2023 gẹ́gẹ́ bá àwọn èèyàn ṣe sọ. Ṣùgbọ́n tí Bọ́lá Ahmed Tinubu bá di president ní 2023 ṣé àǹfààní ọmọ Yorùbá ni àbá àǹfààní àwọn wo? Ṣùgbọ́n mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti ń ṣẹlẹ̀ láàrin àwọn Yorùbá tó ń pa wọn kan púpà but Bọ́lá Ahmed Tinubu never come out to say anything about it. Wọ́n á fẹ́ lo scenario yìí torí mo kàánú ìwé kan arákùnrin kan ó wà lójú àlá yìí ó lálàá pé wọ́n pè òun síbi òkú nígbà tó débi tí wọ́n ti fẹ́ ṣòkú yìí wọ́n fún un ní àga síwájú
láti jókòó ṣùgbọ́n wá wò pé kóhun tiẹ̀ wo ẹni tí wọ́n pòun síbi òkú ẹ̀ wọ́n fún níwèé tó fẹ́ fi ṣe òkú tó pè ní program of events nígbà tí ó máa ṣí ìwé yìí ohun tó kọ́ níbẹ̀ ni pé kí ni aráàlú lè sọ ń pa ẹni tó kú yìí kí ni àwọn tó súnmọ́ tí wọ́n lè sọ ń pa ẹ̀ kí ni àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ kí ni wọ́n lè sọ ń pa ẹ̀ kí ni àwọn òbí ẹ̀ kí ni wọ́n lè sọ ń pa ẹ̀ gẹ́gẹ́ bí èèyàn tó sì wà láyé tó sì ní another life láti ṣàtúnṣe arákùnrin wa wò pé kóhun tiẹ̀ wẹ́n tó ń sọ ń pa ẹ̀pọ̀ tiẹ̀ kú yìí ó wá ní kó fún un opportunity láti wẹ́n tó kú nígbà tó máa débi pósí ó rí pé ara àwọn lòun bá ń bẹ̀ ǹjẹ́ tó wá jèmi àti ẹ la wà lójú àlá yìí tá a wá jí sáyé tá a tún sì ní opportunity míì láti wà láyé ǹjẹ́ kí ló yẹ ká ṣe ó yẹ ká wò pé kí ni àwọn ìwà tá a ti wù bọ̀ ǹjẹ́ àwọn ìwà tí yẹ pé aráyé lè sọ dáadáa ń pa wa ni àbí lè tó yẹ pé wọ́n máa sọ ìdàkejì ń pa wa nítorí náà èèyàn sì lè ṣe àtúnṣe ọmọ Yorùbá lèmi jẹ́ and before I travel out of Nigeria I used to be one of youth leader ní APC ní Ayọ̀bọ̀ Pàjá mo mọ díẹ̀ nínú politics mo mọ díẹ̀ nínú jẹgúdújẹrá nítorí pé I also belong to that party then tí n bá ní ọwọ́ tèmi náà mọ̀ ń gbà yẹn nítorí pé tó bá gbé rẹ̀ sí fún wa pé ká gbé pé wọn aráàlú àwa politician kan la máa ń pín tó bá fún wa lówó ká pín wọ́ọ̀dù lówó yìí ti máa ń parí but a lot of people tí wọ́n ti jáde Nàìjíríà I'm sorry to say this traveling out of Nigeria is not about looking for money alone we need to see a lot of things ká lè mọ̀ pé àwọn tó wà Nàìjíríà yẹn wọ́n ń fi àjẹ wa gan ká lè mọ̀ pé àwọn èèyàn kan wà tó jẹ́ pé ẹ̀tọ́ wa ara wọn nìkan ni wọ́n kó sí ibi tí mo wá ń lọ nìyí Bola Ahmed Tinubu if you are still alive you can still make impact tí àwọn èèyàn lè sọ̀rọ̀ yín dáadáa because mo rí pé ẹni tí Ọlọ́run bá fún agbára ni ẹni tí Ọlọ́run bá fún nípò ni ẹni tí Ọlọ́run bá fún ní ẹ̀bùn ni ṣùgbọ́n ẹ̀bùn yìí tí fídíò yìí bá lè kàn yín lára ẹ sì lè ṣàtúnṣe tí ẹ bá sì wà live tọ́lọ́run bá sọ pé ó ti tán you can still make amendments nítorí pé mo rí pé agbára tí Ọlọ́run bá fún Bola Ahmed Tinubu agbára tó lè fi gba àwọn ọmọ Yorùbá lẹ̀ nínú ìjìyà tí wọ́n ń jẹ ni agbára tó lè sọ pé ẹ̀yin ọmọ nìbọn ẹ̀mí ṣó ẹ tẹ̀lé mi ní ọ̀nà tó tọ́ tí àwọn èèyàn lè tẹ̀lé mi mo wá wo age Bola Ahmed Tinubu ǹjẹ́ tí bàbá ìwà tẹ̀wá padà di president kí ni ìyàtọ̀ láàárín the strength of Bola Ahmed Tinubu now and the present Muhammad Buhari because mo rí pé tíyàn bá ti ń dàgbà Yorùbá náà ló máa ń sọ pé èèyàn máa ń padà ń dọmọdé mo rí pé àsìkò ọmọdé yẹn ti ń dé bá Bola Ahmed Tinubu if he become president in Nigeria which I'm very to my own opinion possibility yẹn is not close to one at all and that means àwọn tó bá súnmọ́ bàbá yìí ó sì lè ṣe àtúnṣe ó sì lè padà wá sílé kó wá bí àwọn aráalé ìyẹn tá a jẹ́ àwọn ọmọ Yorùbá because ìgbà tí mo ti ní negative thought about this man was during the time of ìgbà tí àwọn èèyàn kú nípa EndSARS and he came out and say I'm still the Jagaban nígbà tí àwọn èèyàn ti kú rẹpẹtẹ until now we never came out and say anything about that thing. mo wo ìgbà tí olóyè Sunday Igboho jáde
tó ń fi àwọn èèyàn tí wọ́n ti kú tí àwọn Fúlàní ti pa káàkiri ilẹ̀ Yorùbá. This man never come out and say anything, and it's a person pé tó bá sọ̀rọ̀ kan nǹkan yẹn kan láti support Yorùbá, it will go a long way. Why can't you do this if you are still alive? Because mo rí pé ẹni tó lọ́wọ́ bá fún lágbára ni, ṣùgbọ́n tó lọ́wọ́ bá fún yàn lágbára ńgbà míì ó ṣe ń ṣe kí alágbára kó máa ṣe agbára lò tí ò ní mọ ọ̀nà ẹ̀tọ́. The reason why I'm doing this video today is because of what I posted in my Facebook page tí àwọn èèyàn comment. Out of over 100 comments in particular group, mo rí pé I only have one person that says something positive about this man ní àwa Yorùbá. That means life before death, even after death, how is it going to be? Mo tẹ̀tí wá sọ pa comment yẹn kan pé it's like Lagos is the best state in the whole world. It's like Bola Ahmed Tinubu is hero of Yorubas, but people wọ́n bẹ̀rẹ̀ sí ní comments èmi tí ẹ̀ gbé mi ṣépè gan because they didn't know my mind. I just want to generate opinion from people nípa arákùnrin yìí ni. And mo dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé in any event that happens, I don't want to say negative. I just want to make people to learn from this. Ní pé àwọn ọmọ ẹ̀dá èèyàn kò sí nǹkan tá a lè kó jọ tó ní ayé yìí, àfọwọ́bà fílẹ̀ ni a máa padà fílẹ̀. Bó eléyìí tá a bá ṣe, tá a bá fi ran àwọn èèyàn lọ́wọ́, òun làwọn èèyàn máa sọ. Eléyìí tá a bá ṣe, tá a bá fi ran ará àdúgbò lọ́wọ́, òun làwọn èèyàn wá sọ. Lọ́ máa sọ ká wá wo ẹni tí ó ní agbára, ká sọ pé agbára yìí tẹ̀ wá dé ogbà àgbáyé, because ibi tí Bọ́lá Ahmed Tinubu dé lọ́jọ́ tòní kò síbi tí wọ́n ti mọ̀ ní gbogbo àgbáyé. Ǹjẹ́ kò yẹ kó fi agbára yìí ran ọmọ Yorùbá lọ́wọ́ kó tó di kó máa lọ? Torí mo rí pé tí bàbá yìí bá wá sì wà láyé, I'm sorry to say, mo lè ṣáájú ẹ̀ kú o, ṣùgbọ́n ọjọ́ tó kù kò pọ̀ mọ́. Torí mi ò ro kú sẹ́nibọ̀dì, ó lè dé bá anybody. Kò ń ṣe mo ń sọ̀rọ̀ lọ́wọ́ tọ́lọ́mọ́ sọ pé ibi tó máa dé dúró nìyí, that's the end of it. Kò ṣe sọ pé mò ń bọ̀ mo fẹ́ mú pákó, kò ṣe sọ pé mò ń bọ̀ mo fẹ́ dágbére fẹ́yàn. What is going to happen to Lagos State? Pé ṣé àwọn olórí wa ò kí ń ka ìwé àwọn tí ó jẹ́ àwọn olórí ìlú kan ni? Mo ka ìwé olórí tó jẹ́ ti Dubai, máa yí sọ̀rọ̀. This man said nǹkan tí àwọn fi ń ṣe okòwò tí ó gba àwọn èèyàn bá lè rí lò gbogbo ìlú pàápàá jùlọ Nàìjíríà tó jẹ́ Africa country ó máa benefit wọn. He said wọ́n ń pe Dubai ní the land of gold, ṣùgbọ́n àwọn òun produce gold bí àwọn èèyàn ṣe ń sọ. Kí nìkan táwọn ń ṣe? Àwọn àlá àwọn èèyàn láti máa gbé gold wọ bí láláì lo tax, free or with little tax. Then people come from another country to come and buy from here. That means àwọn tó bá mú gold wọ Dubai with little or no tax, no matter what, owó díẹ̀ máa wọ Dubai mbẹ̀. Then other people will come from another country to come and buy. They will still spend money here. That's how they are getting their money. He said in his book, Ẹ̀tọ́ Jólórí Dubai, pé international affairs tí àwọn ní is only on international level. Kò sí ìlú tó wà lágbàáyé tó ní interfere pẹ̀lú nǹkan tí àwọn ń ṣe nínú ìlú àwọn ní total control. Ǹjẹ́ tí àwọn Yorùbá governors tí wọ́n bá tẹ̀lé jẹ́ kí àwọn èèyàn máa gbé nǹkan kúrò ní Nàìjíríà with little or no tax, we have resources. There was a day I bought only cashew nuts. Was it not 25 dirham? That 25 dirham now is equivalent to 4,000. Ní cashew nut tí wọ́n tà ní ó dọ̀pù Nigeria with just 100 naira. If I can be able to move that thing down here, I will make like 500% profit. Ǹjẹ́ àwọn olórí wa Nigeria ṣé wọ́n kọ́gbọ́n látara àwọn nǹkan yìí ni? Because ọjọ́ yìí mo kàn wò pé why?
Even was it not yesterday I bought ordinary gari, 6 dirham. Gari in Nigeria is like 70 naira. Then that 6 dirham equivalent to 900 naira Nigerian money. If our governors in Yoruba land can make exports easy for people, this will create a lot of employment for people. Irú nǹkan tí àwọn Ahmed Tinubu tó mọ́ lè ṣe ni. Ṣùgbọ́n they will not want to make a policy that will help people just because of their selfish interests. I want to become president. If I do this, it might not be possible for me. Till the dára. Nítorí tí àbáyé bá ṣì wà láyé, àtúnṣe ṣì wà fún. We can still be under this Nigeria and still make sure that our resources, each state, and access to resources wa, láti lò, láti lè benefit wa. I can imagine Ogun State that I came from. We have gold. To jẹ́ pé ó kàn wá ń bẹ̀ ni, we don't make use of it because there is no policy. Jẹ́ ká mọ̀ pé ó lè di ọ̀la kí gold tá à ń sọ yìí kó padà wá di yẹ̀pẹ̀ tí ò ní wúlò fún wa mọ́. Gẹ́gẹ́ bí petrol ti padà wá ń di, ó ti wá padà useless. Irú àǹkan tí àwọn Ahmed Bọ́lá Tinubu tí wọ́n lè jókòó, tí wọ́n lè sán pa ẹ̀ nìyí, tí àwọn ọmọ Yorùbá òfin ní máa jẹ̀yà. Irú àwọn nǹkan tí wọ́n lè ṣe nìyí tó fi lè mú irú àwọn Àmọ̀tẹ́kùn kó jẹ́ internal security fún fọ́mọ Yorùbá. But just because wọ́n wò pé bí wọ́n lè lo against wọn tó dáhùn fẹ́ di president, they cannot make any policy, they cannot make any stakeholder meeting láti lè ṣe àwọn nǹkan yìí. Ó wá jẹ́ ordinary Ìgbòho ṣà ló dìde gbogbo yín wà against ẹ̀. Salam, I'm coming. I'll call you back. I'm sorry. Ní pé tí àbáyé bá ṣì wà láyé, ẹ̀rọ àtàbá súnmọ́ àbáyé, ẹ jẹ́ ká pè wọ́n sí àkíyèsí. It can help us in a lot of ways. Torí ìyà ń jẹ ọmọ Yorùbá, and we have resources tó lè jẹ́ kí gbogbo a máa gbádùn. Ṣùgbọ́n torí wọ́n fẹ́ dókè yẹn, they want their name to be written as one of the presidents in Nigeria. Wọn ò lè ṣe àtúnṣe tó yẹ kán ṣe. Without you know that, even without becoming a president, àwọn èèyàn ṣe máa rántí orúkọ ẹ títí dọ̀la. Àwọn èèyàn kan ló wà ń bẹ̀ tí wọ́n kú, tí wọ́n ti fẹ́ kán forúkọ wọn sínú president because nǹkan tó ti ṣe. Nítorí náà, mi ò ní ṣe jù báyìí lọ, torí I need to answer my supervisor tó ló ń pè mí. Ní pé àwọn tá a bá ní àǹfààní, I still want to do this video because ó ń jẹ́ nǹkan tó ń dùn mí nú. Ní pé àwa ọmọ ẹlẹ́ran á padà wá dẹni tó ń jẹgun just because our governors were just to make this little policy to dem benefit fún wa, but they can't do it because of their selfish interests. Wọn ò dẹ̀ mọ̀ péjọ kan àwọn máa padà kú, sàárè tó máa gbẹ́ fún wọn kò lè ju sàárè mi lọ o. Yẹ̀pẹ̀ tó máa dà lé wọn lórí, irú yẹ̀pẹ̀ mi náà ló máa dà lé wọn lórí. Because even now, ẹ wò bí Nàìjíríà ṣe rí, Lagos State táwọn èèyàn pariwo Lagos State Tinubu have tried, it has become a state tí ó ti jẹ́ pé ó ti ń lọ sílẹ̀ gẹ́gẹ́ bí ọjọ́ orí tòun náà ti ń lọ sókè. Ẹ ṣé Mr. Engineer Gbadebo Balogun, thank you very much for your comments. And then Mr. Saheed Oyeniyi, ẹ bá mi share fídíò yìí nítorí pé mo rí pé little change ni a need nílẹ̀ Yorùbá tó máa fi mú wa gbádùn. Little policy ni àwọn governors wa need to make this better. Tí máa ń ka ìwé ẹni tó jẹ́ governor the can I call it governor tó jẹ́ olórí Dubai, mo máa ń wò pé just little policy now governors want need to make things better for us. Nínú Dubai bí báyìí, ó jẹ́ ilẹ̀ àṣàkó, ó jẹ́ desert, but they are making impact in the world. Ibẹ̀ ni gbogbo wa ń sá wá, tí àwọn ọmọ wa ń sunlé tó dàbí hotel, tó dàbí hostel rather. Tẹ́ máa rí àwọn ọmọ Nàìjíríà, ọmọ onílé ọlọ́nà tí wọ́n máa sunu yàrá tó jẹ́ pé èèyàn 12 ní yàrá kan.
tí wọ́n ń gbowó tó jẹ́ pé kò sáyè ìsinmi nílùú mi tó jẹ́ pé on Friday, Saturday and Sunday mo dey enjoy life mi, but our governor cannot make policy that will help us out. Àwọn èèyàn tí a ní tí wọ́n ní agbára like Bola Ahmed Tinubu, they cannot help us. Bola Ahmed Tinubu ń sèyí kò ságbára mọ́ ká má tọra wa jẹ. Àwọn tó ń tẹ̀lé náà mọ̀ bí agbára yẹn ti tán, díẹ̀ ló kù, wọ́n bá díẹ̀ tó kù yìí bàbá yìí jọ̀ọ́, you can still make impact. Tó bá kú sí yìí kò benefit mi, kò benefit anybody, but if you make decision now ó máa jẹ́ generation impact fáwọn ọmọ ìwà táyì máa fi parẹ́, and then your name will be there. But the way I look at it now, if you cannot make change now, wàláì tí ó bá rí pé bàbá yìí kú, I'm sorry to say, ẹni tó máa gbé pépè nínú sàárè ni, because ó ní agbára tó ní fi ran Yorùbá lọ́wọ́ kó tó di pé Ọlọ́run bá gbẹ̀mí ẹ̀ tẹ́mi ẹ bá ṣì wà ń bẹ̀. Mi ní sọ jù báyìí lọ, ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ mi, mo ṣe púpọ̀. Ọlọ́run bá wà pẹ̀lú wa, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Olúwatóbi Ṣóyọyè lórúkọ mi tó máa fi dìgbà kan náà àwọn èèyàn máa ń pè mí ní ọmọ Ṣóyọyè. Ilẹ̀ Yorùbá dá, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Bye bye to you.